Bismillahirrahmanirrahim. Dr. Praise on the beat. Àlàáfíà. Áńgẹ́lì mi ò ní sùn. Oríwo ya ogun wa tán. Lọ́la kó bá yà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Lọ́la kó bá yà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Ewé á jẹ́. Ewé ń jẹ́. Àwọn lèmi bá bọ́ sóhun mi lọ́jọ́ dìbò. Ewé ń jẹ́. Ewé. Alawalu, alakiru, asohiru, abatinu, Ọlọ́run ọba. Ìwọ ló pamọ́, ìwọ ló fara jáde. So èyí tí mo bára sọ ní òní bí a ṣe ń lo ewé ewúro ẹyọ 6 iyọ̀ ìsebẹ̀ tá a máa fi ń ba oògùn tí wọ́n sì nǹkan burúkú tó wà lára wa jẹ́, bóyá oúnjẹ ojú oorun ni o tàbí oúnjẹ ojú ayé ìtàn gbé fún wa tó ń dà wá láàmú, tá a sì ṣe tẹ́sítì títí tí wọ́n rí nǹkan kan, tá a sì mọ̀ pé nǹkan kan ń ṣe wá nú ara. Ewé ewúro ẹyọ 6 la máa wá. Ẹ má ti torí pé ẹ gbin ewúro rẹpẹtẹ sí ilé yín ẹ wá ní ẹ wo ewé ewúro 6 ò lè tó mi, ẹ jẹ́ kí n lo 24 wọ́n ló mọ̀. Gbogbo nǹkan kankan ló ní mínì. Mo ti ṣàlàyé irú kíni ìdí tí mo ní ewé ewúro iyekíye ní ká máa fi ètò di wa gbó tó dájí tààtọ̀ pẹ̀lú yọ̀. Pé téèyàn bá lò ó máa jẹ́ kéèyàn bì àwọn nǹkan burúkú yẹn dànù. Bẹ́lẹ̀ yìí yàtọ̀, ewé ewúro ẹyọ 6 la máa wá. Tá a bá ti wá ẹyọ 6, ẹ jẹ́ ká dà sínú pọ́kẹ́tì kan. Ẹ jẹ́ ká bu omi tó bá tó wá mu fọ́jọ́ 3, ẹ jẹ́ ká bù sí ká wá gbó. Tá a bá ti gbó, tá a ti gbó dáadáa, ẹ jẹ́ ká sẹ́ ewé yìí, ẹ jẹ́ ká kó ká dànù ànídìí ẹ̀. Ẹ wá jẹ́ ká bu iyọ̀ díẹ̀ sí. Tá a bá ti bu iyọ̀ sí kinní, ó ti di oògùn. Kì í ṣomi lásán mọ́ o, ó ti di oògùn. Ẹ jẹ́ ká da omi yìí sínú òkè kan, ká ṣèkì ẹ̀pọ̀, ẹ jẹ́ ká gbé pamọ́. Tó bá ti dárọ̀ kùtùkùtù ká tó sọ̀rọ̀ sí yẹn mi, ẹ jẹ́ ká mú ṣọ́ọ̀tì kan bẹ́ẹ̀. Ọjọ́ kejì ẹ jẹ́ ká mú ṣọ́ọ̀tì kan bẹ́ẹ̀. Ọjọ́ kẹta ẹ jẹ́ ká mú omi yòókù tó bá kù. Ní agbára Ọlọ́run, gbogbo nǹkan burúkú tó ti ṣe wàá tọ̀mọ́tọ̀, wàá yá mọ́ ìgbẹ́ ní agbára Ọlọ́run bá tó da ewé yìí. Abẹ́rẹ́ wàá tọ̀mọ́tọ̀, wàá yá mọ́ ìgbẹ́. A lè ṣe fún ìyàwó wa, a lè ṣe fọ́mọ wa, a lè ṣe fáyà wa. Bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tí o lè lò. Àmọ́ ọjọ́ 3 la gbọ́dọ̀ lò. Ewé ewúro yẹn ẹyọ 6 ni, kò gbọ́dọ̀ ju 6 lọ. Ẹ̀rí èmi náà lọ́mọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Dr. Mutiu Ọlátíbóyè táyé mà sí wí ń jẹ́. Ẹ̀rí tó bá dìgbà míì á tún mọ́ bára wa sọ àwọn nǹkan míì tó tún yàtọ̀ sí eléyìí. Ẹ má gbàgbé láti subscribe sórí ètò. Ẹ bá fẹ́ kí iṣẹ́ kó ṣiṣẹ́ fún yín dáadáa, ẹ bá wa like, ẹ comment. Bẹ́ẹ̀ bá fún wa super tank náà á gbà o. Bẹ́ẹ̀ fún wa á gbà, àmọ́ àfọ́sí yín láti fún wa. Àmọ́ tó bá fún wa á gbà. Bí ẹ ṣe wá ń fún wa ní super tank, tẹ́ ẹ ṣe ń like, tẹ́ ẹ ń share fídíò wa, àbúrò ní sí lágbára Ọlọ́run. Èmi náà lọ́mọ yín lẹ́ẹ̀kan sí, àbúrò yín Dr. Mutiu Ọlátíbóyè táyé mà sí wí ń jẹ́. Tó bá dìgbà míì á tún mọ́rọ̀ mi tó tún yàtọ̀ sílé ìwá. Lọ́la kó bá yà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Lọ́la kó bá yà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Ewé á jẹ́. Ewé ń jẹ́. Àwọn lèmi bá bọ́ sóhun mi lọ́jọ́ dìbò. Ewé ń jẹ́. Ewé. La ilaha illallah. Alawalu, alakiru, asohiru, abatinu, Ọlọ́run ọba. Ìwọ ló pamọ́, ìwọ ló fara jáde. Alárágbá yìí dániyàn, ara tó wù ọ́ dáadáa ló dẹ̀ ń dán. Èyí tó